Igboho Oosa ló yọ lókè tí gbogbo aráyé ń pariwo. Igboho Oosa ló yọ lókè tí gbogbo ayé ń dún. Olóyè Sunday Igboho Oosa ó sòkú ìyá ẹ̀ ẹ jẹ́ ká jọ dúpẹ́. Ẹni wọ́n ṣe bíi pé kò lè wálé ó padà wọ Nàìjíríà kọ̀tán bí. Bẹ́ẹ̀ bá dáná dégbò olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ẹyẹ míì náà fi sún jẹ ọmọ líle tí ń gbénú ilé bara rẹ̀ lẹ́rù. Igboho Oosa ìwọ ló yẹ ká máa fún lórúkọ tó pọ̀ rẹ́kẹ́tẹ́ o. Igboho jẹ́rí ogun of Nigeria àbìdí pàtẹ́mọ́lẹ̀ of Africa jagunjagun jagunjagun ọkùnrin ogun ọkùnrin kàǹkà ọkùnrin wàwà wọ́wọ́ àkàndá èèyàn tí bá bá fẹ́ ṣiṣẹ́ ẹrù jẹ̀jẹ̀ ní gbogbo ilẹ̀kílẹ̀. Ìwọ gan lo Oosa tí kì í mú jẹ ẹni fojú dìgbò ó fojú di kú ni. Oosa tí gbogbo báńdíìtì ń pẹ́ bọ́ bí wọ́n pariwo rẹ̀ wọ́n sáré sásá wọ́n sáré léńjeléńje wọ́n ní Igboho Oosa ń bọ̀. Àkàndá èèyàn táyé ń pẹ̀ tí tún jáyé ọkùnrin kan oṣù tí ń gbénú ilé bara rẹ̀ lẹ́rù. Oosa tí ọ̀sẹ̀ kan pínpín ni mò ń wí ìbẹ̀rù fún kidnapper ìbẹ̀rù fàgbé nípa. Ẹni wádìí Igboho Oosa ló fẹ́ wádìí ayé ajẹ́pọ̀mí ayé fẹ́ gbẹ́rù wọn lọ ní. Òròmọdìyẹ tó bá fojú kan àti Olóyè Igboho Oosa kò ní kú lágbà á kú ní kékeré ni nítorí ó ti fojú kan kú ó di dandan kó lọ sálá kejì. Ojúkójú ọ̀sẹ̀ fi wọ ọmọ Adéyẹmọ wọ́n ní fún irú ojú bẹ́ẹ̀ ń fọ́ ẹni bá rọ kúrò Igboho Oosa onítọ̀ ló fẹ́ gbọ́jọ́ ikú. Àpátápá ẹ̀rọ ní Sunday kò ṣeé dárí sọ wọ́n ní ọ̀hún mọ̀ bá àrùn jẹ́gẹ́jẹ́gẹ́ ẹni mewé ẹni megbò. Ìbà ló yẹ kó ṣe fún Olóyè Sunday Igboho kẹ́mi ò lè máa jẹ́ fúrú wọn. Ogun ọ̀bá ọlọ́ọ̀bọ̀rí lákọ̀ọ́ní fi gbogbo ọjọ́ ayé rẹ̀ wà. Sunday Igboho gbòkù òpárawọ̀ èrìlá katabu àpátápá àrà Igboho Oosa dákan lùkọ́ wẹ́líwẹ́lí bíi iná ẹjí òtẹ́lẹ̀ kàkàkòkò bíi sójà ń bọ̀. Iná ńlá tí ń bọ̀sọ̀ lára ewúrẹ́ ọkùnrin ogun aráàlú pàbọ̀ lọ́wọ́ ọmọ ojo àrá ńlá ni á abọ́wọ́ ìjà bírímù ìdí ńlá ni ó ti ń jà níyàwó Ṣàngó tí ń fagi ọ̀tẹ̀ títún fagi ìrókò ya dádúró ni ọ́ ẹni bá fojú di ọ̀dà lákejì afẹ́fẹ́ ńlá ni ó ti ń jà lójúde kòso. Igboho Oosa nìjẹ̀gbẹ̀ òkò tí ń tẹnu ìbọn tó wà ara wòrò ayakọ́kọ́ ọ̀nà kí adébí ìjàdẹ́kùn ó gbọ́ lójú ogun ọlọ́dẹ fi ìbọn ọkùnrin rẹ̀ gẹ̀ǹdẹ̀ kàkàkàbìtì jagunjagun jagunjagun tí fogun fòógùn kọmọ nílà nípa yà àwọn alágbé ní lọ́dì wọ́pọ̀ pẹlẹmọ lójú ogun ọ̀pá kọ̀rọ̀kọ̀ tí yà bí ẹ̀bá ọ̀nà wọ́n ní kó ṣe bí ọlọ́run òṣèbí wọ́n ní kó ṣe kà ọlọ́run òṣèkà wọ́n ní sí ọlọ́run lòún wájẹ́ láyé. Olóyè Igboho Oosa ìfòyà òsì fún ọ̀rọ̀ máa lọ ní ẹni bá ní kábọ̀ ọmọ dàní ọmọ bẹ́ bọ́ lọ. Sunday Igboho akíkanjú ọkùnrin takuntakun ọkùnrin wàwà wọ́wọ́ ọ̀yá yìí púpọ̀. Sunday Igboho dídí àlọ́yè òru yáyá ọmọ Adéyẹmọ tó ṣòkú màmá tó bí sáyé kátàpílà ọkọ̀ òkè nìyá ọkùnrin méje lọ́wọ́ tó bí kalẹ̀ sókè èpè. Ìyá onínúure máa gbọ́rùn sọ̀rọ̀ alákẹ́tì ọmọ onígbòho mọ̀ rẹ̀ ọmọ alágbàdo òde ọmọ tapẹ́tẹ́ inú omi gègèlè lódò ó sànyà sẹ́bísànyà ọ̀dá mi ní bàbàrà ìdí omi kan sí mi lẹ́nu ẹ̀yin lọ́mọ Olúgbòho mọ̀ rẹ̀ ẹ̀yin lọ́mọ òkúta mẹ́ta lóde Ìgbòho ọ̀kan tó sí mi lẹ́sẹ̀ lálọ́ ìkejì tó sí mi lẹ́sẹ̀ lábọ̀ ìkẹta ní sọ fún mi pé ìgbà tẹ́mi ò mọ̀nà kí ni mo wá ṣe nígbòho ẹ̀yin ọmọ Olúgbòho pátápátá o ẹ̀yin lọ́mọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan tẹ̀ ìkẹta la fi ránṣọ sọmọ aráyé lọ́rùn ẹ̀sìn ìbábí méjì nílùú Ìgbòho àbọ̀bì kan bọ ikọ̀ sìn àbọ̀bì kejì bọ́ sọ̀yà àbámú ìyá ẹ̀sìn lẹ́rú nítorí tó dọ́gbọ́n ní ìsanwó ẹ̀sìn nílùú bàbá tẹ̀yìn àwọn ọ̀dọ́ òwòye ń sakọ̀ àwọn láwọn òbomi ikọ̀ sì sẹ́nu wọn láwọn òbomi ìsànyà sẹ́sẹ̀ ìwọ̀sílẹ̀kọ̀ nílùú Ìgbòho ẹ̀ ò kọ́ kákọ́ni mọ́ra ó di tọ́rọ́ o. Ìyá wa màmá Olóyè Sunday Igboho